Kilarigbo Live TV ikoni amuludu akoko ton gbe asa ti isele Yoruba laruge atagban tagba atagban tagba lode tagbangba loti papa to ni kilo ni tagbangba o se ah mo ge ti e awon gbanko gbe alanirin eto odo wa lo sodo si mo le ma le so yin bo pupo but inu Yoruba ti mo so awon kan yo Yoruba nbe I want to go to the other one.
Ambassador.
Kilarigbo Live TV ikoni amuludu akoko ton gbe asa ti isele Yoruba laruge atagbantagba atagbantagba lode tagbangba lo ti papa to ni kilo ni tagbangba o se awon gbankogbe alanirin eto odo wa lo sodo si mo le ma le so yinbo pupo but inu Yoruba ti mo so awon kan yo Yoruba nbe se bawa na ko Olorun oba ni kamu lati Kilarigbo Unlimited Kilarigbo Unlimited ladun eto ti ko lafiwe alara kwara ori eto alara kwara ni awai lori Kilarigbo TV olo ata tomatoes alubosa eyin mo carrot mo de tun fi hot dog na si melo la fe ka ninu eyin adepele KPK ko poke Kilarigbo lo nje be ka se akale awon ayeye lona ti igbalode leyi teyin o si gbadun e Kilarigbo Live TV gbonpa fun ipolowo oja tabi akale ike ayeye te ba fe se iyun event coverage pelu owo ti o gani lara Kilarigbo Live TV erambo mawo na ti a Kilarigbo Live TV ikoni amuludu akoko ton gbe asa ti isele Yoruba laruge atagbantagba atagbantagba lode tagbangba lo ti papa to ni kilo ni tagbangba o se awon gbankogbe alanirin eto odo wa lo sodo si mo le ma le so yinbo pupo but inu Yoruba ti mo so awon kan yo Yoruba nbe se bawa na ko Olorun oba ni kamu lati Kilarigbo Unlimited Kilarigbo Unlimited ladun eto ti ko lafiwe alara kwara ori eto alara kwara ni awai lori Kilarigbo TV olo ata tomatoes alubosa eyin mo carrot mo de tun fi hot dog na si melo la fe ka ninu eyin adepele KPK ko poke Kilarigbo lo nje be ka se akale awon ayeye lona ti igbalode leyi teyin o si gbadun e Kilarigbo Live TV gbonpa fun ipolowo oja tabi akale ike ayeye te ba fe se iyun event coverage pelu owo ti o gani lara Kilarigbo Live TV erambo mawo na ti a